wáàsí kásẹ̀ wáàsí fúnra wa pàtàkì ni nítorí wáàsí ìtají ní máa ń jẹ́ wáàsí ìrántí ní máa ń jẹ́ wáàsí òun làá fi dẹ́rù báyàn bí yàn bá fẹ́ mú rárá tí bí àgọ̀ tó fẹ́ gbàgbéra lọ́yẹ́ kọ́lá wọn sọ pé ayọ̀ alladhina amanu يا أيها الذين آمنوا يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم wáàsí boni ti wá ọ̀dọ̀ Ọlọ́run Ọba ni wáàsí ti wá وشفاء لما في الصدور ọmọ tí ó sànfin tí máa ń bẹ nínú ọkàn ẹ̀dá وهدى ورحمة للمؤمنين ọmọ sísẹ ọ̀nà fún wa yóò sì máa jẹ́ kẹ́ fún gbogbo mùmíní بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. wáàsí nìyà ọwọ́ lọ́gà wáàsí láyé ikú ni arákùnrin kan lọ bí Ànábì Muhammad ó ní kalẹ̀ ní tó gbọ́n jù ní ẹ̀dá Alhaji Ànábì lẹ́ni tó gbọ́n jù ẹni tó gbọ́n jù lẹ́ni tí ń rántí ikú tó sì ń palẹ̀ mọ́ fún kú tó tètè fèsì reality ní Islam Ọlọ́run wá gbé wáàsí fún èèyàn mẹ́rin kí n sọ́sọ́ makirifóònù lẹ̀ gbogbo àwọn tó kàn wọ́n máa lé Ọlọ́run sí wáàsí fún wọn ó fi wáàsí bá wọn wí Ọlọ́run tún kò níbẹ̀ gbogbo àwọn tí wọ́n máa sọ pé wọ́n jáyàntì láyé Ọlọ́run fi wáàsí sọ fún wọn wípé ikú ní ọ̀sẹ̀ yìí rọ̀ Ọlọ́run kò níbẹ̀ gbogbo ẹni tí ó pé ẹ̀sìn lòun sì ọjọ́ sí ewu ni ọjọ́ nǹkan kan ni tí ó wàá fẹ́ máa tẹ́ra lẹ̀ tí ó fẹ́ máa múrara síbẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa náà Ọlọ́run gbà fún wa Ọlọ́run ṣe wáàsí fún wa Ọlọ́run wá ṣe wáàsí fún olówó ó wá ṣe wáàsí fún gbogbo ẹ̀dá pátápátá gbogbo ẹni tọ́kàn rẹ̀ máa ń le láyé bí ìgbà tí ò ní kó láyé mọ́ Ọlọ́run ṣe wáàsí wọn lọ ní Maja ẹni ọkàn rẹ̀ kọ́kọ́ le láyé tọ́kàn rẹ̀ le tó di pẹ́ta kábílà ni òun lẹni tẹ́mi rẹ̀ kọ́kọ́ le àti Ọlọ́run wá ní ọjọ́ tí wáàsí fún yín tó ti kọjá láyé ẹ̀tọ́ tí yìí kẹ́ gbọ́. bàbá abúlé adámọ̀bílẹ̀ àkìsí kọ́rọ́bà kùrùbánà. jẹ́ nkìtọ́ ọmọdéma méjì fún yín kábílà àti ábílà bàtà méjèèjì tí wọ́n mú jẹ lọ síwájú Ọlọ́run. wàtò kúńbílà ni ni adé ìmọ̀ àwàlámùtà kọ́bàlìmínà àkàr. Ọlọ́run ni mo gbà kan lọ́wọ́ ẹnìkan gbà tẹ́ni kejì. kọ́lá kìtù lánàkà. ọkàn líle ó ní máa pẹ́ máa dì sọ́yẹ̀ kọ́lá farabalẹ̀ ẹ̀mí ẹ̀ lé ẹni kábílà lé ìwọ̀n sọ fún ọmọ ìyá rẹ̀ ábílà ó ní máa pẹ́ kọ́lá ìnàmà ayáfọ́bọ̀lọ́ ó ní máa dì sọ́yẹ̀ rẹ̀ tí kankan ò ní ṣe àfọ́jọ̀gbọ́gẹ̀ wá ní àyí àbí máa bá lùkọ́ ní kẹrẹ ìsàyà ń gbọ́ bábálù ìṣó máa bá lùkọ́ ní kẹrẹ ìsàyà ń gbọ́ kánákàlá àtẹ̀sùn nígbà ó dàgbọ́ máa bá lùkọ́ ní kẹrẹ ìsàyà ń gbọ́ lè tí malẹ̀ kankan wọnú ọkàn rẹ̀ wọ́n sá lè kabẹ̀ bí òkúta náà ni ó ní máa bá lùkọ́ ní kẹrẹ ìsàyà ń gbọ́ ó ní kí ló dé tẹ̀mí ti ọ̀mọ́ tó ọ̀gbẹ̀mí rẹ̀ láyé kí malẹ̀ ọwọ́ bẹ̀ kọ́ fẹ̀mí rẹ̀ mọ́ ó ní kí ló dé. kánákàlá àtẹ̀sùn nígbà ó dàgbọ́ látẹ̀sùn lónìí mọ́ta àrà nínú ayé bí ẹni pọ̀ ọmọ pé kún bí abẹ́kú òde àbáwọn tí kú pa àyẹn ó ṣèṣì ní àwọn tí kú pa àyẹn wọn ọmọ ṣe ni ọwọ́ àwọn ẹ̀skíìsì fún kú ní abáyé nìkan kú ó ní kò mójútó ẹ̀tì ni ní abáyé nìkan kú ó ní kò mọ́ ṣe ni ní abáyé nìkan kú ó ní wàhálà tí ẹ̀ náà pọ̀ ọwọ́ ẹ̀skíìsì fún kú ó lọ sọ ọmọ pé kún bẹ́ẹ̀ ni. látẹ̀sùn lónìí mọ́ta àpọ̀ aláwọ̀kúnà lẹ́sí ìdábànà ọ̀bànà. yabna ẹnìkan kan yín bẹ́ẹ̀ ṣe jòkó yìí ó ń kẹ́rù kó bójú ẹ̀yìn kan máa wo bàbá rẹ̀ ń bo bàbá mi wà. abúlé lẹ́sí ìdábànà
àfà kọ́ máa wà á bàbá tó bí àwọn bàbá wa ìmáàmù níjẹ̀ta ibo wọn wà ajánásí àná ibo lọ wà rọ́bà náà ná ibo lọ wà abátẹ̀sírí àná ibo lọ wà mùkádàmù àgbà náà ibo lọ wà kó kálukú ọmọ àwòrán rẹ̀ bá ṣe lẹ́yìn ọlá ẹ máa bira yín léèrè lílẹ̀ ọmọ abira rẹ̀ wàsíù gèdè ọmọ abira rẹ̀ léèrè pé bàbá Sàràkí dà bó ṣe lò ó tó táyé yẹ tó ga nínú ayé tó pàṣẹ ayé ibo lọ wà ìyá mi ibo lọ wà Kawara jẹ́ ọmọ bèrè tí ẹ bẹ́ẹ̀ bàbá rẹ̀ kó fèsì ń bọ́ lọ́wọ́ Al-Amaani ọmọ bèrè tí ẹ bẹ́ẹ̀ bàbá rẹ̀ kó bọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ni Alhaji wa Yusufu bẹ́ẹ̀ ni Daibu bẹ́ẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan yín ó ní mo fẹ́ sọ fún ìwọ tó ń pàṣẹ lónìí náà tó ń ṣe girigiri. Àwọn tó ti kú ní àwọn náà kú. Àbá wọn láyé wọn láàyè ní ẹ̀bùkọ́. Àti wọn kú ìwọ òkú nítorí kẹ́yìn ọ̀sẹ́kù. Kẹ́mi náà bìrà mi léèrè àwọn tó bí wa dàmbò wọn wà. Àwọn Onikijipa àgbà òun dàmbò lọ wà. Sheikh Faruq ń bọ̀ wọn wà. Gbogbo àwọn tí wọ́n ti lọ bí wọ́n wà. Ó lọ́mọ àwọn tí wọ́n ti lọ òun lẹ jẹ́. Wọ́n máa ń ní òkú nítorí kásẹ́kù. Wọ́n máa ń ní nàbùsí nàkàmì mọ̀kọ́mí. Wàmán ní nàbùsí nàkàmì mọ̀kọ́mí. Bẹ́ẹ̀ni ó kẹsẹ̀ kan lẹ́yìn. Ìzámà sẹ́kìmà láti ajáda wàrísíkọ́. Ó ní kò sípò kíkan fẹ́mi rẹ̀ mọ́. Ìjọ tásìkò bá ti tó. Tọ́lá bá ti rí máa bọ̀. Gbogbo assignment ó pè ní. Wàmá àádùn. Bísọ́ọ̀dì kọ́mí nǹkan aṣọ. Ọ̀pọ̀ bá ṣe kalẹ̀ ayé ní dáadáa ẹnì kan oníbọ̀ pínbẹ̀ wọ́n ló ní. Ọ̀pọ̀ bá ṣe kalẹ̀ ayé wọ́n hàn sínú pépà rẹ̀. Wàmá àádùn bísọ́ọ̀dì kọ́mí nǹkan aṣọ. Ọ̀pọ̀ bá sì ṣe lẹ́sẹ̀ ẹnì kan oníbọ̀ pínbẹ̀ náà wọ́n hàn yíwọ̀n náà kanú nínú pépà rẹ̀. Wà máa lákà. Gẹ ìrú tó tún wà lọ ìládùn. Ìbá dáa fọ, èyí tí ọba dáa fọ láyé gbogbo wa tá a ti ga láyé. Èyí tí ọba dáa fún wa láyé ni káfi gíga wa káfi wá bẹ̀rù Ọlọ́run ọba ni ká máa wá. Ọ̀fọ̀ kan ọ̀jọ̀gbọ́n kan lọ sọ bẹ́ẹ̀ ọlá gúnyàn ipò gúnyàn ìmọ̀ gúnyàn owó gúnyàn tọ́ba ti wá gùn ọ́ èyí tó dáa ní kò sọ̀kalẹ̀ fọ́lọ́hún. Bí a bá gbẹ́dà fún máa ti hàn ní má lò tó o bá lòdà Ọlọ́run padà lòdà lórí rẹ̀ ọ̀gbọ̀n márùn. Ọba aláwọ̀ kẹ́rù dájú wà láì náà ìtajà láti lọ́lọ́ wá àti dáríkọ́. Ìtajà láti ìlàlá wá àti dáríkọ́. Fọ ìbẹ̀rọ náà ń bọ̀ bá mú níṣẹ́ ìbẹ̀rọ náà bá ń ṣe ní gbogbo ń tàn ṣe láyé ń pátápátá ìtànjẹ ni wọ́n ti tẹ̀lé nídà lánàá nígbà tó wà ní gọ́fúnà gọ́fúnà ń bọ̀ ẹ̀ńtọ́rẹ́jì ọlọ omi yìí ń wẹ̀ lọ́wọ́ kéèkì ìwẹ̀ tán mọ́tìrì ó ti gbàta mọ́tò ọgbàta ó di ṣe ó tún kọ yíwù tán ó tún di sani president yóò tún lọ girigirigirigirigiri ó lò bó ṣe lóhun náà ó tún kó ń bẹ̀ ẹ̀hún níbi tí ẹni tí nǹkan míì ó ti kó ń bẹ̀ ẹ̀hún náà gbogbo nǹkan bá wà wọ́n sọ̀kalẹ̀ ìbẹ̀rù Ọlọ́run lọ́yẹ kéèyàn palẹ́ ṣe àwọn tẹ́mi wọn lè bẹ́ẹ̀ Ọlọ́run ní mo ti ṣe wá sí fún wọn kọjá nígbà tí Kábílà lóhun fẹ́ pa á ní ọ̀sán àtàkùn láàkìtù lánàkà. Ábílà ní mi ò ní pọ́ o. Láàkìtù lánàkà. Bí wọ́n bá fẹ́ pè mí ní pọ́. Àwọn tẹ́mi wọ́n lé Ọlọ́run ṣe wáàsí. Ọba wọn ṣe wáàsí. Ibi bẹ́ẹ̀ni yìí bá lé ikú ní káyìn rẹ̀. Àwọn tí wọ́n pàṣẹ láyé tí wọ́n jáyàntì tí wọ́n fọ́nbù nínú ayé nínú wọn ni Fìdírónà. Ọlọ́run fi wáàsí ṣe wáàsí. Ó fi ikú ṣe wáàsí fún lọ sí Súrátù Yúnus kọ́. Fàtìmá mílíọ̀nù àjúlùdù mbàgì àwọn àdíwàdí àdá ìlà àdìrákà wúlíkà àbùkọ́lá àmàntù annáwùlá ìlàhà ìlàlẹ́dì àmàdàtí bí ìbànú ìsìráìlà. Fìrọ́nà ga ọjọ́ ti lọ Fìrọ́nà ga lórí ilẹ̀ Ọlọ́run ó sì jáyàntì ẹni tó ga títí tí pèrè lọ́lọ́run lórí ilẹ̀ ó sì lò ọjọ́ lọ ìgbà lọ Ọlọ́run wá gbé Musa dé wọ́n bínú Musa ó wá bínú Musa títí ó tẹ̀lé débi odò
ọba wa mú fìdíwọ́ náà ní wọ́n mú tẹ̀lé Musa ní rò pé òun tẹ̀lé Musa àwọn tí ń tẹ̀lé Musa àyà wọn ń já pé ọba wa ọlọ́run ní kò lè bá yìí nígbà wọn débi odò ọlọ́run jẹ́ wọn dáà ní odò tán ọlọ́run ní Musa kọjá odò yẹn di lẹ́lẹ̀ Musa kọjá pọ́sẹ̀ di lẹ́lẹ̀ tí fìdíwọ́ náà ń wà àtàwọn ọmọ ogun rẹ̀ làwọn òkà náà kọjá ó dáà ní odò ọlọ́run ní odò mú. ọlọ́run lọ́dọ̀ mú odò wa mú ọ tẹ̀rì fìdíwọ́ náà wá tẹ̀rì ọlọ́run ní má gbé táyà odò má gbé táyà yọ eré ẹ̀ síta. Al-Amaani la ilaha illalladhi amanat bihi banu Isra'ila. Tọ́wọ́ tẹ̀ ọlọ́run tí Musa sọ fún tí ó gbàgbọ́ gbogbo ẹni tẹ̀rí tí ìhàlẹ̀ nì tí ọmọ ọlọ́run bá tẹ̀ ọlọ́run tí Musa sọ fún pẹ̀sìdì ó náà ò tó bó ṣe pèrè rẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àmọ́gbà tọ́lọ̀ mú ta Amantu annahu la ilaha illalladhi amanat bihi banu Isra'ila wa ana minal muslimina. tẹ̀sìrì ó náà ìgbà tó wọn bá wọn bá tẹ̀sìrì ó náà ta nípa ẹ̀kọ́ rí tí ò rí nígbà wọn bá wá sí ọwọ́ náà ti gbà fún àwọn ọba yìí mùsùlùmí náà wọn ní kò gbọdọ̀ jẹ́sì máa ọdẹ wọn jẹ́sì ọba ìmájú o ẹ tètè padà ìmájú o gbogbo ẹni tí ń ṣe tí ọ̀dà kó ìpadà ìmá late kótó late ọlọ́run ṣe wáàsí fún wọn fi kú sí wáàsí wọn ẹlẹ́ẹ̀kẹta àwọn tọ́lọ̀ fi kú tó fi ṣe wáàsí fún ẹ̀yin olówó ọba àfikún ṣe wáàsí fún yín gbogbo ẹni olówó ti ń fọ́mù tó lówó máa ń sẹ́lò mí wí àtọ̀fígẹ́tì ẹ̀ bí kò ṣe máa ń dààmú èèyàn bẹ́ẹ̀ lówó máa ń dààmú èèyàn gbogbo ẹni tó wọ́n dààmú bó ṣe dààmú Kárúnà owó lọ́ dààmú Kárúnà ní ọjọ́ ọmọ tí ń sọ máa ní fi ń sọ yín pé ìgbẹ̀yà rẹ̀ àmúlẹ̀ ọlọ́kí sọ fún ìjọba ọba ní gbogbo tó ń kójọ pa sí wá sí fún ọ̀la ìlìmọ̀ ìdí ọlọ́run kó gbogbo oúnjẹ ọ̀la ìlìmọ̀ ìdí ọlọ́run wá sọ fún Kárúnà àwọn lámúyà lámúsọ̀ ọlọ́run báwọn ká kó nǹkan jọjú ọlọ mo sì pa wọ́lẹ́ wọ́n sì tó lọ́wọ́ ṣẹ́dù ọlọ́run ni wọ́n lágbára nínú òkú àtàwọn àkìsàrù jáwá wọ́n sì tó lọ́wọ́ nìyẹn gbogbo ẹ̀yà àfáà ìmọ̀ ọ̀dọ́ sọ kalẹ̀ sínú ọlọ́run ṣe wáàsí fáwọn àfáà náà wáàsí tó ṣe fún wa ta àwùká jẹ́ láyé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀gá wa tá a lè tó mọ́ lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam àlè tó kò sẹ́ni ó lè tó ànàbí mọ́ ọlọ́run wá ṣe wáàsí fáwọn àfáà lára ànàbí bámi lọ sí sọ́tà àlìmọ́ránà wà á Muhammadun ọlọ́run ní má Muhammadun illa rasulun qad khalat min qablihi rusul afain mata aw qutila انقلبتم على أعقابكم ولا يغلب على عقبيه فلا يدل على سيئة ولا يجزي الله الشاكرين يسيرين لسباع تصبير واختبر دوما لسباع تصبير يضرب تلك ليس يسيرين يعني أراه ملابه وكل فضل وقوة السلام شكرا قوة وشباب وويام ولوة وكرام وإذا كان بعد ذلك عشرا فقبلوا وزيدة ó ti pẹ́ kò sí dára tó kù mẹ́rà tó gbé lọ. ọdún kánú sí dídà. ọba àdó máa 50 years láyé. ọba ní mo sì báàrù. àdọ́tọ̀dún márùn-ún. sì báàrù. ọlọ́dún tó náwó. bàyàrá rúkà náwó àhàlámù. ọdún sì tí náà. ọdún 50 years láyé. sẹ́yàrá tí mo láyálì. sẹ́yàrá tí mo láyálì. ilé fọ́tò fún ọ ló ti gba wádìí gbà sí o. àjọba lílì mọ̀nà ó ní wọ́n iná sí wọ́n ni wọ́n láyé tì látọ̀ máa 60 years ọ̀kan yẹ̀ ni. wọ́n bí mo sọ yí bá kọ́ kórè wa ẹgbẹ́ yìí kórè rẹ̀ ni o. 60 years ní tí wọ́n ayé dá. wọ́n tó bá ti tọ́ ma 60 years ní kú sí tájẹ̀ tó ká dùkú. wọ́n mú sàbò ìdá
ọmọ 70 years láyé. Tẹ̀sẹ̀ àlè àlìmọ́. Má bínú kọ́ ọmọ 70 years wọ́n ti lo tótó. Wà á bùnú sọ́mú ìdàbà àlè ìkàlà mú. Ọ̀gá ni ọmọ 70 years. Wà ìsàdó dàbà dàda ní kàṣíọ́. Ọba ni ọmọ 80 years láyé. Ọlọ́dẹ yìí ká yàtà lẹ́tì lọ́dún ọ̀rọ̀. Yàtà lẹ́tì lọ́dún ọ̀rọ̀. Débi kò lérò kan fẹ́ dé. Ọba ni ọmọ 80 years láyé. Wọ́n búrú ti ṣe yìí náà. Tẹ̀síwájú kọ́ ọmọ 90 years láyé. Àṣà máa kọ̀ ní kàfá àwò. Òtítọ́ tó tọ́ láyé. Wọ́n náà nínú àṣà wíṣú láti bá a mọ̀. Àwọn kan máa tó ṣe máa bí táyé bá wọlé ìgbẹ́ náà ìdí kọ̀. Wọ́n á máa lẹ́bàá dá kọ̀ bílá pẹ́ẹ́dá ló ọmọ ta nínú yín kọ̀ máa tó ṣe máa tó wá. Àyíṣà ọ̀dọ́ dàbọ̀ dàtàlì kà á ṣe wá. Mo gbọ́dọ̀ fẹ́ kọ́ wá níbẹ̀ wà kò. Ìgbà yìí jẹ́ ẹ̀sọ́. Bàbá yìí jẹ́ ẹ̀sọ́. Lọ́lá yìí lọ́dọ̀ tọ́ àbókùtì rè. Wọ́n sàrà òkú ló ti dàbọ̀. Ayé pàtí di ayé pàtí náà. Ẹ̀kọ́ ẹ máa tọ̀pá yóò pẹ́ síbẹ̀ ẹ pé ṣiṣẹ́ rí o. Ẹ ṣe dáadáa o. Mọ́dà ló ti lọ yìí. Ikó ṣe lẹ̀ ni wọ́n sọ yìí. Ikó ṣe yóò kù tí ọ̀dọ̀ dé bá lọ́dọ̀ náà. Èyí lẹ̀ máa ronú kí lẹ̀ ẹ̀dọ̀ dé bá lọ́dọ̀ náà. Ọlọ́run bá wa kẹ́ ẹ̀. Lídà Alhaji wa lọ́kọ̀ Bùkọ́lá Sàràkí. Ọ̀dọ́ ìdòwò bàbá wa ìmáàmù àtàwọn àyímọ̀ àwọn òṣèré níbẹ̀. Ọlọ́run kú owó ti wà níbẹ̀. Àwọn tó bí wọn lọ́jọ́ kúrò àyè wọn. Ìdí bẹ́ẹ̀ ló lọ́wọ́ láàrin ọlọ́run ní ìsìn. Ọlọ́run ọlájòkó wọn yìí. Kọ́ ọlájòkó àwọn àgbààgbà fún àwọn àtàkùn lọ́rin. Bàbá wa Ládàbí, bàbá wa Sheikh Adam, bàbá wa Ládàbí. Kọ́ wọn láwọn àgbà wọn. Bí àwọn bí gọ́rẹ̀, àwọn àgbà wọn. Àwọn kòkòrò béèrè, àwọn àgbà wọn, àwọn kòkòrò, àwọn àgbà wọn, àfọ̀mọ́líyà, àbá wa ń kọ́rọ̀ yìí. Gbogbo ìwọ̀n bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji Alori, bàbá wa Olú Pàkátà, bàbá wa Ládàmbá, bàbá wa Onikijipa bàbá Àṣùwùtì, bàbá wa Ẹlẹ́hà, bàbá wa Tájì ni wọ́n mílì bàbá Sàlùmọ́ra ké. Ọlọ́pàá láyé gbogbo wọn tá a ní láwọn ẹ̀ṣọ́ wa nílọrin. Táà fi máa bẹ̀rẹ̀ ká lọ́dọ̀ ọlọ́run tó ṣe lílà ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ní padà. Ní fẹ́ padà ló ń fẹ́ wá padà. Oṣù ní dọ́tán. Ojú oṣù ní tì. Ojú òní tì. Ọlọ́dọ̀ ọ̀dọ́ ayé mi dára rẹ̀ mi dára yín dára ní. Ní àgbà. Ọlọ́dọ̀ ọ̀dọ́ àmọ́ àgbà ẹ̀dùnú. Àbúrò wájú kọ́ alẹ́ rẹ̀ wílé. Ẹ̀yìn ká ilé.